Èmi ni Ọba Aláyélúwà, Ọba Lamidi Olayiwola Adeyemi kẹta, ikú bàbá yìí Alaafin OYO. Kábíyèsí, ǹjẹ́ ẹ lè sọ ìtàn tó rọ̀ mọ́ ìlú Ọ̀yọ́ fún wa láti Ọ̀yọ́ ilé tó fi dé Ọ̀yọ́ Aláàfin? Ọ̀yọ́ tí a wà ní Ọ̀yọ́ ilé ó ní olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára. Ọ̀ranyàn ló dá Ọ̀yọ́ ilé lẹ̀ ní Aláàfin kìíní. Nígbà tí ó bẹ̀rẹ̀ ìjọba rẹ̀, kò sí àríyànjiyàn ń bẹ pé ìkan nínú àwọn ọmọ Oòduà ọ̀kan bí l'Odùduwà bí, ọ̀kan bí ọmọ méje, ìkan ọmọ méje tí ọ̀kan bí ní Ọ̀ranyàn. Ọ̀ranyàn lọ́lọ́run wá gbé ọlá fún torí pé ó jẹ́ akíkanjú ọmọ ọba, ó jẹ́ akíkanjú èèyàn. Gẹ́gẹ́ bí ìwà ti sọ, òun ló dá gbogbo agbègbè tó yẹ pé ó gbòòrò jù kí ẹni tó jẹ́yàn dúró ní gbogbo àgbáyé nínú ìtàn láti ìgbà tí wà ti ṣẹ̀ títí ṣe tó tí ì dálẹ̀. Agbára àti ọgbọ́n àti jagunjagun ogun jíjà ló fi dá ibi tá à ń pè ní Ọ̀yọ́ Empire lẹ̀. Nígbà tó dálẹ̀, àwọn tó àlá tó dé agbára lé lórí Ifẹ̀, Ìjẹ̀bú, Oǹdó, Sábẹ̀, Ìjẹ̀ṣà, Òwu. Agbára rẹ̀ tún kù ní gbogbo agbègbè yìí, ó tún lọ dé Republic of Benin and Togoland. Gbogbo ẹ̀ tá a bá wò nínú tá a bá ṣe ìmọ̀ tá à ń pè ní geography, àwọn ibi tó kó síbẹ̀ tá à ń pè ní longitude tí àwọn èèbó ṣe láti mọ bí agbègbè tó wà ní longitude ní dìgírì 5 àti dìgírì 9 ní north, latitude 3.5 àti 5.5 àti 3 ibi tó jẹ́ ìka ibi tó gbòòrò jù tí kò tí ì sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tó ti darí ẹ̀ lọ. Nígbà tó dálẹ̀, Ọlọ́run fún lágbára, ó dá ètò ogun jíjà lẹ̀. Yorùbá ti ronú púpọ̀ jù pé tí èèyàn bá fẹ́ jẹ́ kí ìlọsíwájú ìdàgbàsókè kó wà ní gbogbo omi tí ọmọ ènìyàn ta ẹ̀dá bá gbé náwó sí, ó láti ní inú ilé láti tòrò táwọn ìbò ń pè ní internal security. Ó sì láti ní nǹkan tó máa dáàbò bo gbogbo àwọn èèyàn rẹ̀ àti dúkìá rẹ̀ tẹ̀wọ̀n rẹ̀ fún àwọn tó bá yẹ kó fẹ́ máa dà láàmú tí wọ́n ń pè ní external aggression. Òun fún ara rẹ̀ ó ní àwọn jagunjagun tá à ń pè ní sójà bíi 250 150 tó ní. Náà Ọ̀yọ́ wá tún tẹ̀síwájú nígbà tí wọ́n bẹ̀rẹ̀ nínú ìtàn wọn. Wọ́n tún wá ní ibi tí a gbé ń porin. Irin tí wọ́n ń pò yìí ó jẹ́ kí wọ́n lè ṣe nǹkan ogun tó máa jà. Ọrùn àtọfà, ọ̀kọ̀ àti ìbọn tiwa tí wọ́n sì ń ṣe ọ̀tá tá à ń pè ní àhàyá. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ṣe àwọn nǹkan láti irin tí wọ́n ń pò yìí. Wọ́n ṣe ọkọ́, àdá àti oríṣiríṣi tí wọ́n máa fi roko. Wọ́n wá mọ̀ pé téèyàn ọba yó, tí ebi bá kúrò nínú ìṣẹ́bùṣe, wọ́n wá ń gbin nǹkan ọ̀gbìn bí iṣu, àgbàdo, èrè, ẹ̀fọ́. Wọ́n ń ṣe oúnjẹ fún gbogbo àwọn èèyàn tó wà ní agbègbè wọn tó pọ̀. Wọ́n sì tún ń tàsíwájú. Òkìkí rẹ̀ wá ń kàn káàkiri. Wọ́n á tún dọ́gbọ́n pé ọdún kẹta ní láti máa lọ jagun nítorí pé kí wọ́n lè fi pé agbára ń bẹ. Tí wọ́n bá ń jagun yìí káàkiri, yóò máa mú ẹ̀rù bà àwọn tó wà ní agbègbè yòókù láti mọ̀mọ́ lè dẹ́rù bà wọ́n. Wọ́n á sì lè jẹ́ kí àwọn tí ó wà nílé fọkànbalẹ̀ pé ìrọ̀rùn àtàlàáfíà wà. Ọ̀ranyàn ló wá tẹ ìlú tó yẹ pé ó gbé tó wá fún Yorùbá tá a mọ̀ nísìnyí lógo, ló dá Yorùbá tá à ń sọ́lẹ̀. Gbogbo àwọn yòókù ń pèdè wọn tán máa kí Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di
ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century tí wọ́n gbà pé èdè yẹn lè ṣe bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀ Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀ tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí tó kó wọn papọ̀. Tá a bá dákọ̀ Yorùbá à ń dákọ̀ Ọ̀yọ́, tá a bá ń dákọ̀ Ọ̀yọ́ à ń dákọ̀ Yorùbá torí èdè tí Àrànyàn àtàwọn ọba tó jẹ Àjàká Kọ́rí Ṣàngó gbogbo wọn èdè tí wọ́n wá fi lẹ̀ ni wọ́n á gbà káàkiri arírú ẹ̀ Gẹ̀ẹ́sì tá à ń fọ̀ nísìnyí àwọn Anglo-Saxon lónìí ẹ̀yìn mọ̀ pé tí wọ́n bá lọ sí ìlú Glasgow ní Scotland wọ́n lédè tiwọn, tí wọ́n bá lọ sí Ireland ní Dublin wọ́n lédè tiwọn. Gẹ̀ẹ́sì náà náà fọ̀ gbọ́ yàtọ̀ bí wọ́n ti ń pè òde wọn ó yàtọ̀ ohun tí wọ́n fi ń fọ̀ ó yàtọ̀ bẹ́ẹ̀ báyìí ṣùgbọ́n wá ní United Kingdom gbogbo wọn wá wà Scottish ní Parliament ẹ̀ mọ̀ ó ní ìjọba tiẹ̀ bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá tí a ní kíní ìtẹ́ ń pè Yorùbá ẹ̀ ń padà sí Ọ̀yọ́ nù Ọ̀yọ́ ló wá fún Yorùbá ní ògo tí ó wá jẹ́ níta.